ó ti yá o, a fẹ́ gbá eré ìdárayá kan lónìí. Ẹni tó bá jáde láàyè láì farapa, òun náà ló jáwé olúborí. Kí ló sọ? Jáwé olúborí kẹ̀? Bẹ́ẹ̀ ni, èmi ló máa jẹ́ nìyẹn. Jẹ́ ká máa wò bóyá wọ ni àbí wọ̀ kọ́. Ṣáàrí mọ̀ dájú wípé a jáde láàyè láì farapa. A lè ṣe é, inú mi á dẹ̀dùn ká bá lè jáde láàyè àwa méjèèjì. Alákọ̀ọ́kọ́, sórí eré yìí, eré iná pupa àti iná aláwọ̀ ewé ni. Nígbà tí o bá rí iná pupa tí arábìnrin yìí gbójú síbí, wàá dúró. Nígbà tó bá rí iná aláwọ̀ ewé, wàá yára máa lọ. Ẹni tó bá kọ́kọ́ dé ibi tí arábìnrin yìí tí a fi kọ́ sí, òun náà ló jáwé olúborí. Ṣé bẹ́ẹ̀ ni? Bẹ́ẹ̀ ni o. Yọ́ra ṣe o, kó o máa wo àkókò náà. Ó yá dúró. Máa lọ. Ó ti gbá mi lẹ́sẹ̀ẹ́, mo ṣubú, ṣùgbọ́n màá dìde, kò tíì mú mi. Tún dúró. Ó yá jẹ́ ká tún máa lọ, iná ti tàn. Dúró. Àwọn tí ò bá dúró ní ìgbà tí iná pupa bá tàn, níṣe ni wọ́n máa yìnbọn fún wọn ni. Àtútù dúró. Ó yá jẹ́ ká tún máa lọ. Ṣó dá ọ lójú pé a ti yìnbọn fún Mikey? Jẹ́ káwa tún máa lọ tiwa náà. Ṣó dá ọ lójú pé a lè ṣeré yìí ṣá? Kí ló dé? A ṣáà ti dé àárín méjì, a lè parí ẹ̀. Jára mọ́, jẹ́ ká máa lọ. Tún dúró. Ó yá jẹ́ ká tún máa lọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti balẹ̀. A jáwé olúborí. Gbìyànjú, jẹ́ ká tún jọ jáde láàyè nínú apá kejì. Ṣó dá ọ lójú pé mo lè ṣe báyìí? Eléyìí le. Fọkàn ẹ balẹ̀, a lè jọ ṣe. Apá kejì. Ní báyìí, eré eléyìí kò tiẹ̀ wá fi bẹ́ẹ̀ le rárá. Ṣùgbọ́n bí a ṣe ń gbá eré ìdárayá eléyìí ni pé ṣé o rí ohun tí a yà sórí iyẹ̀pẹ̀ yìí? Wàá fi abẹ́rẹ́ tínrín fi ya àwòrán yìí jáde. Wàá dẹ̀ rí mọ̀ dájú wípé ọwọ́ rẹ ò gbọ̀n láti ya àwòrán yìí jáde. Ṣé o rí pé mò ń ṣe tèmi? Ó kù díẹ̀. Yéé! Mo ṣe. Ìwọ náà lè ṣe tiẹ̀. Níbo ló wà? Wò mí níbí. Èmi nìyí. Ṣó o rí àwòrán tiẹ̀ yọ? Bẹ́ẹ̀ ni, èmi rí tèmi yọ. Ṣó o rí tiẹ̀ yọ? Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọn ò rí tọ̀dọ̀ tí wọ́n yọ. Wò wọ́n nílẹ̀ ńlẹ̀. Apá kejì eré yìí, eléyìí dàbí ẹni wípé ó máa le díẹ̀ o. Níbo la wà yìí? Àsìkò tó láti sinmi. Sinmi kẹ̀. Má sinmi o. Eré eléyìí gan kò tiẹ̀ fẹ́ yé mi. Kí ló dé tí ọ̀pọ̀lọpọ̀ ibùsùn wà níbí báyìí? Bẹ́ẹ̀ wọ́n fẹ́ kí a sùn ní. Kí a sùn bíi báwo? Eré ìdárayá là ń gbá. Ìwọ ni kí a sùn níbẹ̀. Ó yá já máa lọ. Ṣùgbọ́n Mikey, kí ló dé tó fi fún wa ní igi eléyìí tí ọmú dání yìí? Bóyá wọ́n fẹ́ kí a fi dáàbò bo ara wa ni. Kí ló ṣẹlẹ̀? Gbogbo bíi ló ti dúdú yìí. Mikey, ibo ló wà? Pinky, ibo ló wà? Eré ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Rí mọ̀ dájú wípé o ṣọ́ ara ẹ gidi gan. Mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ibùsùn ló wà níbí pẹ̀lú irin. Eré iṣẹ́ bẹ̀rẹ̀ ni. Bí mo ṣe ń wo eré yìí máa le lọ́pọ̀lọpọ̀. Fi ọkàn ẹ balẹ̀, Mikey. Èmi ti ń lọ, òṣò ti ń lọ. Bẹ́ẹ̀ ni, Pinky, mo ti ń lọ. Tàbí ẹnìkan gbá mi látẹ̀yìn. Fi ẹni náà lẹ̀ fún mi. Ó tiẹ̀ máa jọra ẹ lójú lọ́pọ̀lọpọ̀. Jẹ́ ká máa lọ. A gbọ́dọ̀ rí mọ̀ dájú wípé a jáde láì farapa. Pinky, ó dàbí pé ẹnìkan wà lẹ́yìn ẹ o. Máa ṣọ́ra ṣe o. Ó ṣe, Mikey, ìwọ náà ṣọ́ra ṣe. Ó yá já máa lọ. Ṣó ti rí ọ̀nà àti jáde? Gbogbo bí ìtútù dúdú lẹ́ẹ̀kan sí, ohun gan ló ń jẹ́ kí eré náà kó dùn. Ẹni tí mo rò pé ó ń bọ̀ lẹ́yìn mi láti wá figi gbá mi àṣé pé ìwọ ni, ó dẹ̀ ń fi mí ṣeré. Ṣá máa lè jáde láàyè báyìí? Fi ọkàn ẹ balẹ̀, a ti bẹ̀rẹ̀, a lè parí ẹ̀. Ó yá já máa lọ. Ó kàn jẹ́ wípé gbogbo bí ìtútù dúdú lẹ́ẹ̀kan sí mi. Fi ọkàn balẹ̀, a lè jáde. Mo mọ̀ pé náà ẹ máa tó tàn lẹ́ẹ̀kan sí i. Ṣá méjèèjì lè jáde báyìí? Fi ọkàn ẹ balẹ̀.
obìnrin a lè jáde fọkàn ẹ balẹ̀ jẹ́ ká gbìyànjú. A jáde a ti bọ́ sí gbangba. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló kàn ṣubú lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ó lágbára. Apá kẹta. Ó dàbí ẹni wípé eré yìí ló le jù. Kílẹ̀ tó ṣe sọ bẹ́ẹ̀? Sórí gíláàsì ló wà ní apá méjèèjì ṣùgbọ́n ẹyọ kan nínú gíláàsì náà ló dáa. Báwo la ṣe fẹ́ mọ eléyìí tó dáa? Nítorí náà ló ṣe dàbí ẹni wípé àwọn tó bá ní ọgbọ́n ló máa dúró, àwọn tí wọ́n bá ní ìgboyà ló máa kọ́kọ́ lọ. Ṣé bẹ́ẹ̀ ni? Bẹ́ẹ̀ ni, jẹ́ kí àwọn tó wà níwájú máa lọ. Lẹ́yìn tá a bá ti rí i pé ó ti dáa fún wa láti lọ, la máa lè lọ. Ó yá jẹ́ a máa lọ, àkókò ti tó kí wọ́n tó ṣáájú wa débẹ̀. Eléyìí ò ń ṣe ta ló kọ́kọ́ lọ, eléyìí ni ta ló ní ọgbọ́n jù. Bí wọ́n ti ṣe lọ wájú yẹn, ó ti jẹ́ ká mọ àwọn tí ó dáa láti gùn àti àwọn tí ò dáa láti gùn. Ó dàbí ẹni pé wọ́n fẹ́ lọ mọ́ o. Mikey, jẹ́ ká máa lọ. Ó yá ní sùúrù, jẹ́ kémi síwájú. Mo mọ ohun tí màá ṣe. Ó dà pé báyìí. Mo ti ṣubú o. Èmi ti jáde. Mo débẹ̀. Mikey, ó ti ṣubú pẹ̀lẹ́. Ó yá gbọ́ra nù kó sì múra. Eré sì pọ̀ níwájú tá a máa jọ gbá. Ṣé bẹ́ẹ̀ ni? Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n eré eléyìí, eré tá a máa ń fa okùn ni. Ó dàbí ẹni pé léyìí lé o. Kò dẹ̀ tún wá yé mi rárá. Ṣùgbọ́n jẹ́ kí n gbìyànjú náà. Ó ti mú mi. Ṣùgbọ́n mi ò ní gbà. Màá sanwó. Màá sì rí i pé mo gbá eré ìdárayá ti apá kẹrin. Mo gbọ́dọ̀ parí eré yìí kí n rí i pé mo jáde jáwé olúborí gẹ́gẹ́ bí ẹnì kìíní. Mikey. Apá kẹrin. Fún eré ìdárayá eléyìí, sísọ ìdárò odd number àti even number ni. Àwa mélòó ló tiẹ̀ kù? Àwa 5. Ó dàbí ẹni pé àwa 3 ni o. Èmi, ìwọ àti ẹnìkan tí mò ń wò lọ́kàn ẹ̀. Ta ni wá lẹni tó wà lókè? Ẹni tó ń ṣọ́ eré tí à ń gbá ni. Ta ló máa kọ́kọ́ lọ? Jẹ́ kí n lọ. Mo mú even number. Ó mú mi jẹ́jẹ́. Pẹ̀lẹ́, jẹ́ kémi tún mú tèmi. Ó dàbí ẹni wípé màá mú odd ní àkókò eléyìí o. Mo gbà á. Ta ló tún máa lọ báyìí? Jẹ́ kémi mú even. Jẹ́ ká máa wò. Ó mú mi. Ìwọ ló kàn báyìí. Ó dàbí ẹni pé màá tún mú even number yìí lẹ́ẹ̀kan sí. Ó tún mú mi o. Ìwọ ni mo wá fẹ́ ṣe báyìí, jẹ́ kí n mú odd. Mo gbà á. Ṣé ìwọ náà gbà bẹ́ẹ̀ ni? A jẹ́ pé a gbà nìyẹn o. Níbo la tún já sí yìí báyìí? Ó dàbí ẹni wípé ìpele tó parí leléyìí. Bí a ti máa gbá eré eléyìí ni wípé igi ọwọ́ wa yìí, òun náà la fi gbá ara wa títí a máa fi rí ẹni tó máa jáwé olúborí nínú eléyìí tí à ń gbá lọ́wọ́ yìí. Ó yá, ìjà bẹ̀rẹ̀. Níbo ló wà? Mi tiẹ̀ rí ẹ rárá. Mi tiẹ̀ rí ẹ bá rárá. Màá wá jẹ́ kó o gbá mi, èmi náà ò ní dúró. Níbo ló wà? Mikey. Mi ní dúró díẹ̀. Èmi náà mo fẹ́ jáwé olúborí. Ẹnikẹ́ni tó bá jáwé olúborí nínú àwọn méjèèjì, ayọ̀ náà fún àwọn méjèèjì ni. Jẹ́ ká ṣe ká kúrò níbí yóò tẹ̀ tí fẹ́ máa sún èmi o. Mo jáwé olúborí. Ó dàbí ẹni pé apá tó gbẹ̀yìn leléyìí. Bẹ́ẹ̀ ni, apá tó gbẹ̀yìn leléyìí. Ẹ ṣé tí ẹ bá wa wo eré ìdárayá àwa méjèèjì pẹ̀lú wa. A rí yín náà. Ó dàbọ̀. Fún eré ìdárayá ẹlẹ́ẹ̀kejì yìí, màá máa wá bí màá ṣe sá jáde níbi àjọ̀dún eléyìí tí wọ́n ṣe. Ṣùgbọ́n bí mo ṣe wò yìí, ó dàbí ẹni wípé àwọn nǹkan tó ń bani lẹ́rù kan ti wọnú àjọ̀dún yìí. Nítorí náà, mo nílò láti wá ọ̀nà jáde ní kíákíá.
ohun kí ni mò ń gbọ́ ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló kún ibi báyìí tó ṣe ń bani lẹ́rù àbọ̀nà wà ń bí ni gbogbo ọ̀nà ló ti tì pa báwo mo ṣe fẹ́ jáde níbi ìbáyìí. Yé kí ni mo tún gbọ́ yìí. Kò tún sọ́nà bí níbo lọ̀nà wà báyìí. Jẹ́ kí n tẹ̀lé ọ̀nà yìí lọ. Mo nílò láti ṣọ́ra ṣe níbi iná lókun ibi yìí. Ibi yìí ò ṣe ibi tí èèyàn gbọ́dọ̀ ṣubú sí. Iná jó. Màá tún bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan sí i. Màá ṣọ́ra ṣe ní ibí yìí. Màá jáde níbí yìí láì farapa. Èmi fúnra mi. Mo jáde ṣebí mo sọ bẹ́ẹ̀. Má jáde. Ìwọ ni màá tún fẹ́ lè ṣe báyìí. Ó dàbí ẹni pé màá fò ní o. Màá tún ṣọ́ra ṣe ń bí. Níbo lọ̀nà wà ní ibí yìí? Ó dàbí pé àwọn irin ni mo máa gùn ní ẹ̀yọ̀ kankan. Ṣùgbọ́n kí lélẹ̀ tó ń jáde lẹ́nu irin àfi kí n ṣọ́ra ṣe o. Èmi ò tiẹ̀ rí irú iná eléyìí rí. Mo tún jáde níbẹ̀. Ṣùgbọ́n ó kùn nìbọn ró. Níbo ni mo fẹ́ fò sí láti bí ìbáyìí? Mo tún rí lè ṣe. Iná yìí ò gbọ́dọ̀ kàn mí. Iná o. Màá tún bẹ̀rẹ̀. Kí n farabalẹ̀ ro bí màá ṣe kọjá níbí yìí. Eré ìdárayá yìí ó nílò kí èèyàn fi ọpọlọ sí gidi gan ni. Ṣùgbọ́n kò ń ṣe nílé mi ti ń gbá àwọn eré yìí. Nítorí náà mo mọ bí màá ṣe jáde ní ibi iṣẹ́. Màá jáde. Ṣùgbọ́n àwọn irin kéré ṣá. Kò jẹ́ kíyàn lè ráyè sáré dáadáa. Ṣùgbọ́n màá gbìyànjú. Àfi kí n tún ní sùúrù kí n tún ronú màá ṣe jáde ní ibí. Èwo tún leléyìí? Mo yẹ. Eré yìí le lọ́pọ̀lọpọ̀ ṣùgbọ́n ọgbọ́n ló gbà. Màá jáde. Mo tún nílò láti farabalẹ̀ ronú màá tún ṣe jáde níbí. Ó dàbí ẹni pé mo máa gun ilé lọ sókè ní o. Ṣùgbọ́n tí n bá ń gun kíní lọ sókè báyìí, báwo ló ṣe ga tó? Tí n bá jábọ́ láti bí eré parí nìyẹn. Nítorí náà máa farabalẹ̀ gidi gan ni. Mi tí tó dókè látẹ̀kọ́. Kíní yìí ga. Ó dàbí ẹni pé mo ti débi tí mò ń lọ. Mo tún jáde o. Ìmí ìtúlélé yìí. Ilé ìtẹ̀ tó wá tí ń rí ju àwọn tí mo ti ń gùn tẹ́lẹ̀ lọ. Báwo mo ṣe fẹ́ fo eléyìí báyìí? Jẹ́ kí n tún rìn síwájú díẹ̀. Ṣùgbọ́n irin tí ń rí ṣá. Díẹ̀ ló kù mi ìbá ti ṣubú. Ọgbọ́n ló gbà. Mo tún jáde síta. Mo tún gun òkè míì. Ilẹ̀kùn rèé o. Dàbí ẹni pé ṣe ni mo tún já síbòmíì o. Ilẹ̀kùn yẹn tàn mí jẹ ní ṣá. Mo rò pé mo ti bọ́ta ni. Àfi kí n tún bẹ̀rẹ̀ báyìí. Mo tún bẹ̀rẹ̀. Ìgbà bá máa tún lè bẹ̀rẹ̀ bí ẹ̀mẹ́rin sí ẹ̀márùn-ún. Màá jáde síta. Àfi kí n mọ bí màá ṣe fo ibẹ̀ yẹn. Àfi kí n fi ara balẹ̀ gba ibi yìí. Màá tún bẹ̀rẹ̀. Mo ti ní ìgbà tí bá máa fi gba ibi ìbí ẹ̀márùn sí ẹ̀mẹ́rin.
ilé o. Màá tún bẹ̀rẹ̀. Ìṣọ́ra leléyìí gbà. Mo bọ́ta. Àtúmọ̀ eléyìí tó tún wà wájú báyìí. Ibi ìga o, bó ló já sí báyìí. Mo ti bọ́ta o. Mo ti bọ́ta. Mi ti bọ́ta o. Àṣé pé mi tiẹ̀ tí jáde. Inú mi dẹ̀ ń dùn. Mo nílò láti wá bí màá ṣe dé ibi kíní tó yí lọ́ọ̀kan yìí. Ó dàbí ẹni wípé ibẹ̀ lọ̀nà wà. Jẹ́ kí n bẹ́ sínú ilé yìí. Dàbí ẹni pé màá fò sí ibi irin yìí. Àjọ máa ṣọ́ra wa ni. Mo ti débẹ̀. Àfi kí n ṣọ́ra ṣe ń bíbà yìí o. Màá tún bẹ̀rẹ̀. Mi á farabalẹ̀ gba ibi ìkọjá gidi gan ni. Mo ti kọjá. Àfi kí n tún bẹ̀rẹ̀ kí n. Mo tún ṣubú lẹ́ẹ̀kan sí i. Màá tún bẹ̀rẹ̀. Máa farabalẹ̀ fọ ibi. Mo ti kọjá o. Ọ̀nà kan ṣoṣo ló wà ní ibí yìí láti gbà jáde. Kí n tún farabalẹ̀ ní àkókò yìí. Mi ò fẹ́ padà sẹ́yìn mọ́ rárá. Mo kọjá. Màá tún bẹ̀rẹ̀. Àfi kí tuntun bẹ̀rẹ̀ báyìí o. Okay, kan. Mo ti kọjá. Ibi tá a wí la dé yìí. Àfi kí n tún farabalẹ̀ níbí. Iná yìí ò gbọ́dọ̀ kàn mí.
ṣe ló dàbí ẹni pé tí mo ṣe ń lọ ló ṣe ń le sí ìgbẹ̀yìn jù. Mo tún tuntun bẹ̀rẹ̀. Mo tún fò eléyìí. Mo tún fò. Mo tún bẹ̀rẹ̀. Iná yìí. Mo tún ṣubú lẹ́ẹ̀kan sí i. Mo tún fò eléyìí. Mo rí fò. Èmi fúnra mi. Mo ti fò. Màá jáde láì farapa sẹ́. Iná yìí máa jẹ́ kí n lè fò dáadáa. Mo ti fò sókè. Mo ti fò. Mo gbìyànjú. Màá tún gbá eré ìdárayá yìí nígbà mìíràn. A máa nílò láti sá jáde nínú ilé yìí nítorí ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló wà nínú ilé yìí tó ń bani lẹ́rù. Báwo la ṣe wá fẹ́ jáde báyìí? Níbo lọ̀nà wà? Kò yé mi o, ṣùgbọ́n jẹ́ ká wá ibi tí ọ̀nà àtijáde náà wà. Níbo ló lè wà? Jẹ́ ká gba bí iná. Ṣùgbọ́n kí ló bá ní lẹ́rù níbí báyìí? Ṣáà jẹ́ ká bọ́ta níbí yìí kíákíá. Ilẹ̀kùn wà títì. Níbo wá ní kọ́kọ́rọ́ yìí wà báyìí? Jẹ́ ká lọ wá. Níbo ló lè wà? Jẹ́ ká gba ìsàlẹ̀ yìí ná. Mo rí ilẹ̀kùn kan lẹ̀ yẹn. Jẹ́ ká wọlé. Ibi ìdàbí ilé ìdáná. Ṣọlá, wo oúnjẹ kan níbẹ̀ yẹn. Jẹ́ ká jẹ ẹ́. Ó dàbí ẹni pé ó máa dùn lọ́pọ̀lọpọ̀. Ó yá jẹ́ ká lọ mú. Ó yẹ ká gbóúnjẹ mi. Ṣọlá, sáré. Mo sọ fún ẹ pé àwọn nǹkan tó bani lẹ́rù wà kìkì sáré. Ó yá sáré. Ṣọlá sáré. Kọ́kọ́rọ́, mo ti rí kọ́kọ́rọ́. Níbo wá ní ilẹ̀kùn náà wà báyìí? Èmi gangan ló tẹ̀lé. Ìwọ ṣàwọ̀ náà ṣílẹ̀kùn náà. Dúró dé mi bẹ́ẹ̀. Mi ò ní dúró. Mo ti ṣí. Ó yá. Ó sùn ọ̀run ní sá. Délé, ó yá. Jẹ́ ká máa lọ kó tó tají. Díẹ̀ ló sùn. Ó yá, jẹ́ ká máa lọ. Ṣe pẹ̀lẹ́ níbí yìí o. Àwọn ẹ̀gbọ́n tó wà nísàlẹ̀ tí wọ́n bá ṣubú síbẹ̀. Ìrora ni o. Ó yá. Àwọn pákó yìí rọra o kó má ṣubú o. Àwọn ẹ̀gbọ́n yìí lágbára púpọ̀. Rọra. Ẹsẹ̀ mi yọ ni ṣá. Ṣá rọra kọjá kí àwọn pákó yìí tó wó. Ó yá. Jẹ́ ká máa lọ. Ibi ìsinmi o, rọra o. Níbo lọ̀nà wà ń bí yìí báyìí? Ó dàbí ẹni pé mo ti rí ibì kan bí yìí. Mo sọ bẹ́ẹ̀. Jẹ́ ká máa lọ díẹ̀. Ṣó dá ọ lójú? Má yẹ ká lọ wọ ibi tí ò sọ́nà o. Mo sọ fún ẹ, ilẹ̀kùn ti ṣí. Má bọ̀. Àwọn ẹ̀gbọ́n yìí rọra pẹ̀lú ẹ o. Àwọn pákó yìí ò le. Jẹ́ ká rọra kọjá níbí. Tí ò ń tẹ̀lé mi, mò ń tẹ̀lé ẹ lẹ́yìn. Ó yá ṣáàjà rọra ṣe. Ibo la tún já sí yìí báyìí? Èmi ò tiẹ̀ wá mọ̀. Gbogbo ọ̀nà náà ló
ta nìyẹn? Ta nìyẹn? Ah! Ah! Ó yá, sáré! Yé! Ó yá dúró bẹ́ẹ̀, ẹ dúró bẹ́ẹ̀. Ṣọlá má dáhùn o, sáré o! Sáré o! Ah, ibo lọ̀nà wà tá fẹ́ gbà jáde báyìí? Kò síbi tẹ́ fẹ́ sábà. Irọ́ ni. Ah! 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 Ibo lọ̀nà wà báyìí? Yé! Ah! Ah! Ó sì ń tẹ̀lé mi. Ibo mo já sí? Ibo mo já sí? Ó ti bọ́ sí mi lọ́wọ́. Ah! Irọ́ ni o. Níbo la wà yìí? Níbo lọ̀nà wà yìí? Ṣé ká wọ́nà jáde? Ah! Ṣọlá. Ó dàbí ẹni wípé ilẹ̀kùn wà níbì kan ní ibi rẹ̀. Níbo ni ilẹ̀kùn wà? Ògiri ni gbogbo bíi. Wo ibi, wo ibi. Tẹ̀lé mi jẹ́ ká wò. Níbo ni ilẹ̀kùn lè wà níbí? Níbo lè lè gbé wa lọ báyìí? Jẹ́ ká máa lọ títí a máa fi jáde. Ó dìgbà bá jáde. Kò ní sú wa, kò ní rẹ̀ wá. Àtẹ̀gùn igùn ṣá. Gbogbo ẹsẹ̀ ló ti ń ro mí. Mo tún ti padà dé. Jẹ́ ká ṣọ́ra ṣe ní ibí yìí o. Fò kọjá. Délé fò. Ó yá já máa lọ. Gbogbo bí ló dúdú báyìí. Títú lélẹ́yìí. Sáré, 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 sáré. Zombi ni sáré. Yé! Ìwọ tún lélẹ́yìí. Délé sáré o. Ṣọlá ìwọ náà sáré. Ṣọlá sáré. Yé! Túwọ́ mi. Mo kọjá o. Délé ṣó tẹ̀lé mi. Délé. Ìwọ máa lọ. Ó ti fẹ́ rí mi mú o. Ibi ìlú kẹ̀dúdú kẹ̀mí ìríwájú dáadáa. Yé! Ìmí. Délé. Ṣọlá. Ó yá sáré. Mo tún já sí ibà. Mo lọ̀nà wà. Yé! Ibo ni bí já sí? Ṣé ta lè ní àbí kí ni? Délé. Mo la fẹ́ gbà báyìí. Mo lọ̀nà wà báyìí. Kò tiẹ̀ wá yé mi o. Ṣáàjẹ́ ká wo bóyá lè rí ọ̀nà àbáyọ níbí. Mo tún gbóhùn mi. Ó ti dé. Eré. Sáré. Ṣọlá. Ó dàbí ní kí ìwọ gangan ló ń tẹ̀lé o. Èmi kọ́ ló ń tẹ̀lé jọ̀mọ́ kan bọ̀. Mo lọ̀nà wà níbí. Eré ìdárayá yìí ti ń le o. Ó ti ń le o. Mi mà tí ì rọ́nà. Délé ṣo ti rọ́nà mi ì rí o. Jẹ́ ká wo bí ìbúyọ̀ ọ̀nà ni. Ó yá jẹ́ ká lọ. Kó ṣàmá lọ jẹ́ pé páńpẹ́ ni. Kò ṣe páńpẹ́. Bí mo ṣe wò ó yìí, ó dàbí ní kọ́nà mi. Jẹ́ ká gbìyànjú ẹ̀ wò. Mo sọ bẹ́ẹ̀. Ó yá jẹ́ ká máa lọ. Mo lè fò dáadáa o. Eléyìí jìnnà o.
bọ́tà àti bọ́ síta àti bọ́ síta. Yéé! Ó yẹ kó wà ní. Kò fẹ́ yé mi mọ́ o. Èwo tún leléyìí? Ṣeré ló kùn tàdé fẹ́ ṣe báyìí. Eléyìí dùn o. Délé o fẹ́ràn erépá lọ́pọ̀lọpọ̀. Eléyìí dùn. Ó tiẹ̀ jẹ́ kí eré náà kó yá mi lára. Mo kọjá. Mo ti ṣáájú ẹ. Ó tiẹ̀ ti sọ gbogbo ẹ̀ déré. Ìlọ́yà. Mo fẹ́ràn eré ìdárayá yìí lọ́pọ̀lọpọ̀. Lálàkọ́kọ́ náà ó tiẹ̀ wá le ṣùgbọ́n mo fẹ́ràn eléyìí tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó yá o, a tún ti padà sí bá a ṣe bẹ̀rẹ̀ o. Níbo ló wà wò mí yìí? Ó jájá máa lọ ìpàṣẹ náà tó. Ó dàbí ẹni wípé a ti fẹ́ dé ta o. Bí mo ṣe ń wò ó yóò dàbí ẹni pé a ti fẹ́ dé ta. A ti súnmọ́ ta díẹ̀ díẹ̀. Kí ló ṣẹlẹ̀? Mo gbọ́ nǹkan. Kí lélẹ̀? Mo rí i. Èmi náà rí i. Ètò ni. Kí lélẹ̀? Yára. Kọjá ó yá já máa lọ. Ó ti ń bọ̀, ó ti kọjá jẹ́ ká lọ. Láti sá pamọ́. Ilẹ̀kùn ni o. A ti bọ́ síta. A ti bọ́ síta. A ti bọ́. Kí lélẹ̀ tó dàbí nǹkan tó fi ń yìnbọn? Kí lélẹ̀? Ìwọ tún nìyẹn. Kí ni mo wọ̀ yìí? Ó fẹ́ tẹ̀lé wa já síta. Ìwọ tún leléyìí. Bá tiẹ̀, bá tiẹ̀, bá tiẹ̀. Mo fún ilé náà jẹ, mo fún jẹ. Mo ti fún jẹ, mo fún jẹ. Mo fún jẹ, àyà kàn mí. Fún jẹ, fún jẹ, fún jẹ. A ti ṣetán.